نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار إخواني المستمعون الكرام وأخواتي المستمعات الكريمات السلام عليكم ورحمة الله وبركاته أريكم الله با أترى لكم كرام با أترى لكم الله با النبي صلى الله عليه وسلم أتوانا لأن النبي صلى الله عليه وسلم أتوانا صحابة النبي صلى الله عليه وسلم أتقبوا أولو جزف ولعبا بلو لنا النبي صلى الله عليه وسلم تتدي أجب دا القيامة نعم لينا أكياني كوكاوا lokun wa ti lobirin wa ni omade ati lagba akiwa pelu kike islam ti ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh alafi olorun ba iki olorun ba ati albarika olorun ba kuma bayi ni kokan wa alaiti ambalo ouna ni alaini pa agboye bida ni ani ahli sunnati wal jamaa ati awon khawari agboye sunna ni ba musi agboye bida نبأ موسى عقيدة أهل السنة والجماعة، أتي نبأ موسى عقيدة الخوارج، أني أنبيه، كن موقف أهل السنة والجماعة، كن يمتع أهل السنة والجماعة بيوسي لوري أبوي البدع، إن جاء أهل السنة والجماعة سواء بيكون بقول بدع، لسوا عندي كفيري. Àwọn gba ipe bídá o kìí ṣe gbogbo ẹ̀ lọ́sọ̀rọ̀ ìdíje ìfẹ́rí a lè rí nínú ẹ̀ eléyìí tó yẹ pé ó sọ̀rọ̀ ìdíje ìfẹ́rí ẹgẹ́ bá ti lè rí nínú ẹ̀ eléyìí tí ó sọ̀rọ̀ ìdíje ìfẹ́rí sọ àwọn eléyìí báyìí òun ni àwọn nǹkan tí à ń gbìyànjú láti ṣàlàyé pẹ̀lú àwọn ẹ̀rí eléyìí tó wá látinú الكتاب والسنة
to wa lati no sira Allahu ba ti ta Qur'anul Karim baka na to siwa ninu sunna annabi sallallahu alaihi wasallam baka na loya goye awon salaful umma so oni abere simamwa lati aya annabi sallallahu alaihi wasallam video bidi asiko ti awai nan lana nkan ti asalaye ona ni oro ikan ninu awon agbalagba sahaba lasiko annabi sallallahu alaihi wasallam ti amasi Abdullah ibn Umar رضي الله عنه اما اري تو ورا تي يدوري اتي ام فواني اغبوي ويبي عبد الله بن عمر رضي الله عنه كفو بدا ني داجو كانا توري بلا فيكو عبد الله بن عمر اري اما بدا تي وانشي ني سيجو عبد الله بن عمر Ti Abdullah ibn Umar radiyallahu anhu ti o ti pe ikankan ninu awon to se bi ya ni keferi bal o ba won lu eje di ati man ba muslimi lo nani bakana asiri lasiko Abdullah ibn Umar bidat won se to je si pe Abdullah ibn Umar si fun awon to se bi ya yi o fun ni dajo keferi so gbugbo e nani ati gbe yewo lana سبيتي أني أتي بلدني إن شاء الله تعالى هنا أني لا تدوى فاوى عبد الله بن عباس نعم إليه تأفهم هو لا تدوى فاوى عبد الله بن عباس رضي الله عنه هنا أني كتير بجمع لدو قب مسلمي قطع وقع جلو لدو عفا مسلمي إتاكاني تيسكي قباما ti awon oluma ninu esin ko de la kole ninu awon kutubu tarikh ninu awon tira ti won ko nipa itan islam ninu awon kutubu siyar abaro inde baka na ninu awon kutubu ahadith abaro ti mo fe oro mo fe so yi abambe ti oro kan to se o gbajuma kola taba wonu awon tira akida aba woro yin be to yesi pe awon afa ti salaye ni ifosuwe so awon oro yen ona ni ita ibati awon khawarij laziku ali ti won lo si aye katan pe ni hawara ni iraq itai o lagbara de bi pe koda won ni asiko apa wa Muhammad bin Abdul Wahhab won je mujaddidu hadhihi umma won je ikan ninu awon to yesi pe won si atunse al umma yi leyin ti al umma yi teri sinu ebo leyin opolopo odun ti anabi sallallahu alaihi wasallam ti kuta ti sahaba ti kuta tawa tabi'un to ti kuta ni nkan ti o ti ju bi 100 ọdun meta seyin lo bayi Sheikh Muhammad bin Abdul Wahhab rahimahullahu ta'ala awon waje en to se pe Olorun ba le tele ni sababi lati to esin Olorun ba se leyin ti o ti di nkan ti o ba jama opolopo awon yen lowo so won mama bi Sheikh Muhammad bin Abdul Wahhab lori oro ìtàwọn kọ̀wárìdì wọ́n tó fún sheikh pé abẹ́kí ẹ ṣàlàyé fún wa ní ìfọ́síwẹ́wẹ́ ìtàwọn kọ̀wárìdì lásìkò ali ní àwọn àlàyé tó lálàáfíà tó dẹ̀ lẹ́rí tí ẹ̀rí rẹ̀ sì lálàáfíà afẹ́gbọ́ ilé báyìí látẹnu yín so ilé báyìí ni sheikh muhammad bin Abdul Wahhab nájú kọ odidi tíra kan láti sọ tàwọn kọ̀wárìdì so ibi bẹ́ẹ̀ láti fẹ́ salaye agboye ibn Abbas radiyallahu anhu lori bidati awon khawarij ko si
Ǹjẹ́ Ibn Abbas rọ́dí ọláhẹ́ ní yóò pé àwọn kọ̀wárìjì ní kéferì àbí òkú wọn ní kéferì? Wàlúù sàlám. Tòun ti pé Abdullah Ibn Abbas ó gbà wípé àwọn kọ̀wárìjì oníbídà ni wọn. Torí pé nínú Islam kò sí ẹnì kẹ̀kẹ́ tí ó gbà wípé àwọn kọ̀wárìjì oníbídà ni wọn. Ṣé bá ní bìí? So kò sí ẹnì kan tí ó gbà bẹ́ẹ̀ pé àwọn kọ̀wárìjì oníbídà ni wọn. Naam. Ìgbà tí àwọn kọ̀wárìjì tó di wípé wàhálà ṣẹlẹ̀ láàrin Ali àti Muawiya. Wàhálà ṣẹlẹ̀ láàrin Ali àti Muawiya. Ó jẹ́ sí pé Ali àti Muawiya wọ́n bẹ̀rẹ̀ sí máa jà, wọ́n ń jà, wọ́n ń jà. Àwọn kọ̀wárìjì wọ̀nyí nínú àwọn tí wọ́n wà ní ẹ̀yìn Ali ni wọ́n. Àwọn atájọ́ ọmọ ẹlẹ́yìn Ali nínú wọn làwọn kọ̀wárìjì wà. Ìgbà tó wá di pé ọwọ́ àwọn èèyàn Ali ó ti ń tẹ àwọn èèyàn Muawiya. Àwọn Muawiya àtàwọn èèyàn rẹ̀ wọ́n rò pé kí làwọn fẹ́ ṣe láti fi lè pin aburú tí ó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú bọ́wọ́ ti ń dùn wọ́n yẹn pé wọ́n ti ń pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan. Sọ wá rí pé àwọn ònà Mus'haf Al-Qur'an àwọn ònà sókè. Àwọn wa sọ fún àwọn tí ń bá wọn jà pé ẹja dógun dúró báyìí náà wà báyìí náà tó ń kìtàbù lọ. Láàrin wa àti nǹkan tá a dìjọ nígbàgbọ́ sí òun náà ni tí ọlọ́run ọba ẹja lu tí ọlọ́run ọba láti dájọ́ láti yanjú wàhálà tí ń bẹ láàrin wa yìí. Ẹ má jà lu dàmọ́ ẹja dógun dúró. Sọ ní báyìí ni wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n na Qur'an sókè. Àwọn sọ fún àwọn èèyàn Ali tá ń bá wọn jà wípé báyìí nínú wa bíi nakun kìtàbù lọ. Ẹja lo tí ọlọ́run ọba ti ṣe Qur'an Kareem láti dájọ́ láàrin wa láàrin ara wa lórí wàhálà ti ṣẹlẹ̀ ẹja dógun dúró. Ìgbà tí Ali rí nǹkan yìí Ali rí pé ète ni wọ́n dá yìí. Ali ń sọ fún àwọn èèyàn rẹ̀ pé ìsẹ̀mí rofin kìtàl ẹ tẹ̀síwájú ogun ẹ má bá wọn jà lọ. Torí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí káyì mẹ́tò haqqin urida biha al-baṭil. Gbólóhùn dáadáa ni wọ́n sọ ń tótọ́ pé ká padà sínú tí ọlọ́run ọba ti ṣe Al-Qur'an Kareem. Àmọ́ urida biha al-baṭil àwọn eléyìí báyìí wọ́n kàn sásábẹ́ gbólóhùn yìí ni aburú làwọn gbà lérò. Kálímà dáadáa ni wọ́n sọ. Tọ́ ẹ pé tẹ bá gbọ́ orí yóò wù pé ká já àlámọ̀rí tá à ń fà lọ́rin ara wa yìí kájá padà sínú tírọ̀ ọlọ́run ọba kálímà sí èèyàn gbọ́ tí ó dùn mọ́yàn ni. Àmọ́ táwọn eléyìí gbà ládùn lábẹ́rẹ̀ wọ́n kàn fi kálímà yìí bojú ni aburú làwọn gbà lérò lábẹ́rẹ̀. Àwọn èèyàn Ali wa sọ fún Ali wọn wá yarí pé lánàá qātilu qawman yad'ūnana ilā kitābillāh. Àwọn ò lè máa jà pẹ̀lú àwọn èèyàn kan tó yẹ kí wọ́n pè wá sí ká dájọ́ pẹ̀lú tírọ̀ ọlọ́run ọba o. So ibi táwọn bá dé yìí a dogun dúró Ali. Ali ní ẹwà gbógun lọ àwọn láwọn dogun dúró ni. Bàtà Ali ti wá rí pé ẹ̀mí àwọn èèyàn ń ti rí dúró lórí pé àwọn dogun dúró ni. Ali wa ni ọ̀dà kò sí wàhálà. Ẹja dogun dúró. Bàtà wa dogun dúró. Wọ́n rò pé ọ̀dà ọ̀nà wo la fẹ́ gbà láti yanjú wàhálà yìí pẹ̀lú kìtàbù àti sunna tẹ ní tẹ̀pẹ̀ wá sí. Ìgbà yẹn náà wá yan Abu Musa al-Ash'ari àti Abdullah ibn Amr ibn al-As radiyallahu anhuma. Wọ́n yan àwọn méjèèjì ẹnìkan látọ̀dọ̀ àwọn Ali ẹnìkan látọ̀dọ̀ àwọn Muawiya. Abu Musa al-Ash'ari látọ̀dọ̀ àwọn Ali Abdullah ibn Amr ibn al-As látọ̀dọ̀ àwọn Muawiya. Wọ́n ní ẹ̀yin méjèèjì yìí olùmọ̀ní ẹ̀yin méjèèjì yìí ẹ lọ jòkó láti yanjú wàhálà tí ń bẹ láàrin àwa méjèèjì wọ̀nyí. Ṣẹ̀yìn láyàn láti ṣàtúnṣe pẹ̀lú tíra ọlọ́run ọba pàtó pé olùmọ̀lẹ́yìn náà tó wá ní àwọn méjèèjì yìí ibi táwọn kọ̀wárì ti jáde ni. Ibi tí wàhálà àwọn kọ̀wárì ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi táti kọ́kọ́ jáde ní ojú wọn nìyẹn pé wọ́n bá sọ fún Ali pé ewé lẹ fẹ́ dánwò yìí ẹ fẹ́ máa hakama rijal ẹ fẹ́ máa gbé ìdájọ́ lé àwọn èèyàn lọ́wọ́ ẹ ìdí nìlá nínú ẹ̀sìn ọlọ́run ọba ẹ fẹ́ máa fi àwọn èèyàn ṣe adájọ́ nínú ẹ̀sìn ọlọ́run ọba ẹ fẹ́ máa gbé ìdájọ́ lé àwọn èèyàn lọ́wọ́. So
aliwa so fun wa aliwa ba won soro wipe a oro yi ori bayi olorun wa ni jira ko wa ni da o fun wa ni iyonda ti wa la ba nsele abi nkan bayi ba ri bayi ka fun a ka gbe idajo le awon kan lowo kan dajo pelu ti olorun ba aliwa salaye fun wa nipa wipe olorun ba ni kira salaye nipa eni to ba pa en to ba jeje ni asiko hajj Allah ba ni kaji ki ayi pe la taqtulus sayda wa antum shurum Allah ba ni e go jeje nigba te ba nti haji lo wa man qatalahu Allah ni en to ba jeje nu yi fajazahu a misla ma qatal etatasa ona ni ru ode to ba de yahkumu bihi dhawa adlin minkum Ọlọrun ni àwọn tí ó wá ṣe ìdájọ́ yẹn òun náà ni àwọn tó bá jẹ́ onídédé láàrin àwọn náà ni ó ṣe ìdájọ́ lórí nǹkan yẹn tuwali ni ẹ̀rí pé nídìí ọ̀rọ̀ pé yẹn jẹ ọdẹ ní àsìkò hajj ọlọ́run ọba ní kíláàsì ìdájọ́ lé àwọn èèyàn lọ́wọ́ pé àwọn ni ká ṣe ìdájọ́ lórí ẹrú ẹni bẹ́ẹ̀ náà àlì ní bákan náà tí ọkọ àti ìyàwó bá ń jà ọlọ́run ọba àríkà sọ pé fàbàáfi hakaman min ahlihi wa hakama min ahliha ay yurida islaha yuwaffiqu Allahu bainahuma Allah bani a ti awon oko ati yawo ta banja ta bagbora won ye egbe enikadide ninu malebi oko enikadide ninu malebi yawo tí wọ́n jẹ́ ni tí ó ní làká ìdada kí àwọn méjèèjì kí wọ́n dìjọ jòkó kan poríkorí kan fi kùn lukùn láti parí àwọ̀ tí ń bẹ láàrin ọkọ àti ìyàwó yìí táwọn méjèèjì bá lánìyàn dáadáa pé kí nǹkan yẹn parí tán bá lánìyàn kí wọ́n fẹ́ kó parí sẹ́yìn iṣẹ́ tọ́ ọlọ́run bó tún wọ́n ti kùn gẹ́ láti di kí wọ́n rí ọ̀rọ̀ yẹn parí àìdí ni mo fọ́ lọ́ba bẹ̀ yín ṣé ká fi èèyàn ṣe adájọ́ ọ̀pá àdẹ́dẹ́ ní hajji àti ọ̀rọ̀ wàhálà ti ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó sóhun ló ní agbára jù ni àbí wàhálà ti ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí méjì tó di pé mẹ́mi lọ ṣe nígbà tó bá yẹ pé lórí ọ̀rọ̀ pa àdẹ́dẹ́ lásán àdẹ́dẹ́ ọlọ́run ọba àlékẹ́ láfi èèyàn ṣadájọ́ nígbà tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ọlọ́run ọba báwo lẹ ti wá rò pé wàhálà ti bá ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí méjì tó di pé ńlá ti ẹ̀mí lọ ṣe bá ní ti a ti gẹ́gẹ́ bí sùn ti a tó ti wà ńlẹ̀ síbà ní ti pé káyọ̀ méjì láti yẹyẹ àlámọ̀rí náà tó ti báyìí àwọn kọ̀wárí yìí wọn gbọ́ nǹkan tí a lè sọ wọn àdẹ gbọ́rọ̀ sí lẹ́nu wọ́n ṣàyàrí náà ni wọ́n ní torí ẹ̀ wọ́n ní àwọn onígbà tálí àti mọ̀háwíyà tí wọ́n yan ẹnìkankan láàrin àwọn méjèèjì láti gbé dàjọ́ lọ́wọ́ wọ́n ní wà bí tálí àìlì ti dìkẹ̀ sórí nìyẹn torí pé ìní sókúnmọ́ ilà lílà kò sí ìdájọ́ lọ́wọ́ ẹnìkankan àyàfi lọ́dọ̀ ọlọ́run ọba ọlọ́run ọba nìkan ló ní ẹ̀tọ́ láti máa ṣe ìdájọ́ ṣùgbọ́n tí wàá gbé dàjọ́ léèyàn lọ́wọ́ gbogbo bí àìlì ṣe ṣàlàyé tó bí àìlì ṣe mẹ́rin wá fún wọn tó àwọn eléyìí náà dúndùn pé àwọn náà lẹ́rìí táwọn fi ń takò ni wọ́n dúndùn pé àwọn olè tẹ̀lágbọ̀ọ́ yẹn àìlì àwọn olè tẹ̀lé ìkàtí ń tọ́ yẹn àyà yìí bọ́dọ̀ yẹn ṣe ìní sọ́kúnmọ́ ilà lílà síra ẹni sì so bọ́dọ̀ yẹn ṣe àyà yẹn wọ́n yarí máa àìlì lọ́wọ́ náà ìgbà tí wọ́n yarí ọwọ́ di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa fún àìlì ní problem tí àìlì bá ń ṣe ṣùtùfà lọ́wọ́ báyìí nínú mọ́ṣáláṣí ẹnìkan lè dìde náà wá yóò kàn máa pariwo ni yóò kàn máa interrupt ni ìgbà mìíràn méjì lè dìde àìlì wá ń kìlọ̀ fún wọn on several occasions nǹkan tẹ́ ń ṣe yìí tẹ́ bá tún ṣe nǹkan tẹ́ ń ṣe bá tún ṣe sòwọ́n sábẹ̀rẹ̀ sí máa ṣàìlẹ́kọ̀ọ́ wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe oríṣiríṣi àwọn wà burúkú bẹ́ẹ̀ ni àìlì ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àìlì ń ta wọn gbọ́ àwọn àsìkò táwọn sọ yìí wọn ò débi pé wọ́n padà wá bá dójú ẹ̀ pé àìlì padà lé wọn jáde kó nu mọ́ṣáláṣí àwọn tí wọ́n rí báyìí gbàtí àìlì lé wọn jáde kó nu mọ́ṣáláṣí àìlì ń dẹ́kun ẹ pé tẹ ẹ bá padà lórí àwọn tí títẹ̀ ń ṣe yìí ẹ padà wọnú mọ́ṣáláṣí padà ṣòwò báyìí ìgbà tó yá tí ó di pé àìlì tó ti ní internal problem ó ti ní wàhálà nínú ilé láàrin àwọn èèyàn rẹ̀ gẹ́gẹ́ tájọ jẹ́ ara kan náà àwọn mọ̀háríyà àwọn tó dìjọ́ kan padà ṣe pé àìlì ti ní internal problem
amari afi ni irugara ari wa nzo fun won pe te mo so fun injo yen lohun ipe gboro ta won le yin wi emi mo mo ipe won sa sabe aburukan won sa na gbe pa mo sabe gboro na so ari wa be si ma pe tawon muawi ya pada won ja lo won ba ja lo be la won ko wari jina awon ti withdraw won lawon ni tele ari jama won se pe ari na ti dike tori ati ari ati muawi ya ke fe la won yeji. So, the Ali Demba, Ben Demba, and they saw. Only Casmavello to the Mugama or a Wabai. Amanda Toya, our Hawari, Wakuni Kuba, one of that you do to become. But some of that was in life. One rancher si ali pe awon bo wa ba alija awon bo wa ko guja ali alija n face awon mo awi alo awon ni na won bo gbo gba yi ali o da ke lori won ali n ba won soro n ba won soro ali n pe won pe nji mo wi fun ni lati pe na re ke mo so wi pe ma je ka gbo nkan ta mi re n so oro yi tan so yi oro dodo ni be ton gbe aburu pa bere eyin lele ni ka da ogundu o ipe ile ma ba won yan tan tun tu asi kitabullah ida nitori ti intent so yi mo gbo si lenu moja ogundu nitori e agbe yan dide e pe meje bori ogun lo tun ti bere pada yi e ma bo e ma wa ali so fun wa ba yin pe e ma bo e ja continue kini won ni lai lai won la won le continue ma ni wo ke bori ati wa ti maaria ke bori la imeji ali wa gbe e jide won lori titifa wallahi won down ton ti bayi ali o ba won jafa wallahi ali o ba won ja ali o pa won ali kan ba won soro na ni tori pe ali di gba to muslimi ni won gba gbo gbogbo asiko yi ari gba to mo se mi ni won titi naam gba to wa ya o wa lo si aye kan tan pe ni haruro gba to wa di aye tan pe ni haruro yi idi to ro wa wa gan lele a o wa di jo kan wa fe ki ran zuhur naam a ibn abbas wan so fun ali pe e ali ni suru je ka je ti ojo tutu na ka to kiran zuhur ma je ka ki lasiko ti orun mu gaga ti gogo nkan gbona yi oni adari bis sala ya ali je ko ojo tutu die je ki ojo tutu die ka to kiran to ipo ohun fe lo ba awon khawari ji ni bi ta wa ohun fe lo ba awon soro ali wa tele nkan ti abdullah ibn abbas so ali je so fa abdullah ibn abbas ko lo ba awon soro naam eri pe ki awon khawari ke to lo si haruro won ti jade ku leyan ali won de ti bere aburu won ali de ti salaye nipa won fun awon eyan nigba ti won gbo ali ti salaye nipa won fun awon eyan gbo ba ye awon khawari ti jade won ti koju won de ti bere akida won ali de ti mo awon sahaba ti mo won ti bere bidda won gba ye won ti bere si pe ali ni kedori won ti bere si pe muawiya ni kedori won ti kora won jo soju kan awon to jora won bo ba yen won ti bere bidda yi awon ba ti abdullah ibn abbas to dodo won ni haruro to be lo na ko sa won jamaa ki abdullah ibn abbas ji ma anna wi pa won yi ti jade ko da won ti kora won si haruro won ti kora won jo sibe to je si pe ati be na ti fe wa lati ma wa launch attack lati ma wa daju ja ko ali atawon yoku won ti kora won jo saye yen won ti bere fitna won gbogbo awon sahaba de ti ma won abdullah ibn abbas wa zo fun abdullah wa zo fun ali ke won fe lo na ko sa won won fe lo debate pelu won ngba ti abdullah ibn abbas de be jamaa ki lo si wallahi wa salama si wani abdullah ibn abbas wa salama ta won khawari ni hawro ton ti ko won ti jade won ti kora won jo won ti wa laye ni to fa mo bi mele wa mo bi mu ite yen wa lati ipile mo le salaye e oni pe okunrin yi to ba fe da oro yi ma won yen loju pe wa ni e igba yen awon khawari jo ti jade igba yen ni tori awon eri to wa labe oro yi po gan ninu e ni pe eri pe ateyan le ba oni bi da se ni course nitori pe ali abdullah ibn abbas o so fun ali pe oun fe lo se ni kosh pelu awon tani o pelu awon khawari
tu ta ba tu wa sala ye bu fe a e le bo bi da se ni khosh ti ba bu ko ibn abbas e bo ba o khawari se ni khosh yo ni e ro e awon khawari o ti jade nla ye won ti jade na ko awon jo ti haruro na ti lo jara won ko jo ti haruro nigba tu won ti jade ti lo ta abdul ibn abbas lo fe na ko sha won to ba ye ko won ti jade ni ti lo fe na ko sha won lori to ba ye ko ti wa pelu won to ba ye ko wa pelu awon sahaba ti lo fe debate le won lori awon nkan meta awon allegations meta ni won level against ali awon esun meta no ti kan ali keri ba nkan ba yen won ti jade dada ko da won ti wa ni haruro ta fin to won ni haruriya ni awon tun lo ko ra won jo ti aye kan tan pe ni haruro ni iro na fin to awon khawarij ni haruriya ba ta abdullah ibn abbas dibe abdullah ibn abbas salama si won awon na re dawo salama jama'a to baye abdullah ibn abbas ibari won ni keferi ni abdullah ibn abbas o salama dawo keferi ati mo ke e woni ninu islam e gboro salama si keferi se ba ni ti e yo gboro salama si keferi so abdullah ibn abbas ori won ni keferi koko won ni keferi to ti pe awon won yi ti jade won ti fi aqida won han koda won ti kora won jo won ti separate ara won ku la ara won sahaba won ti kora won jo lo bi je ke ngba abdullah ibn abbas de ke to salama si won tan ni ngba abdullah ibn abbas be yo abdullah ibn abbas lo fe ba won soro awon won ba pe ti meji lori oro pe se ka won abdullah ibn abbas soro abi ka won ba soro awon kan ni e ma ba jiyan e ma ba soro tori pe quraish ni Allah ba le garanti yorun awon quraish ni alquran ke qaumun khasimun pe ijo kan ni won da won fe ran ya jija won ti ma sori kokun lori ta ba do lori ko si ba jile sarai fun won to won ma jiyan na ni won ni ga ah awon kan ni ro a ba ti ni kan se o ebi lo re si na fe so o ko ko si meji na kele ba mo pe ngba yen won ti dara won ya soto na iba to a fe bere abdullah ibn abbas won so fun yi pe ماذا تنتمون علي كنن كتي امبا علي جاسيا ولا وان كان متا ناني عبد الله بن عباس ني تي دبا كان متا تاي تي مو ده سلاي فوني تي مو فوني لري نو كتاب ادي سنه سي سي ده لاتي سيري كو لوري اي لوري كان تاي شي ادا كو اوري تي نو ده كان سيري كو لوري تباي كو وان تي جادي toba ye pe ngba ye awon khawari jo ti jade kini abdullah ibn abbas so ye pe ti won seri ku lori e ti won pada si ibi sunna si kileto mi so be fun won toba ye ngba ye won ti jade toba ni a toba ti le salaye fun wa o to de le meri wa fun wa ati kan lati fi nkan ye le toba salaye alakoko kilo fa kile mba ja si won ni hakama rijala fi dinillah ala oko problem pelu wa ta bi ni problem pelu e ni pe o fi awon eyan si adajo ninu esin olorun ba tayi olorun ba le ja se ko e pe inel shukmu illa lillah won ni ala oko problem wa pelu ali ni abdullah ibn abbas ni mutibo kile lekeji won ni lekeji nigba ti ohun ati muawiya nigba to ko ni problem ah awon tohun ni awon o ti igba ni amirul mu'minin o nigba ti oba to wa awon to pa Usman won nigba to wa fe ko akole laarin won a le pa amirul mu'minin re ko mbi o ko re se pe awon muawiya o gba be ti ti o bi se nkan ti won gbe kale fun naam won ni wa pare won ni aje pe ti a le oba ti le je amirul mu'minin fa huwa amirul kafirin amirul kafirin ni o ma je o se le pa oko re ko nji ni bi ja mi run momini bo se pa oko re hun o ti di amirul kafirin niyan abdullah ibn abbas ni o deji eleketa nko won eleketa ni pe nga ti o ba muawiya ja koku awon iya won leru koku awon omo won leru ko si koduki awon sebi o ye ko koduki awon koku awon omo won leru ko si ko awon iya won leru sebi keferi ni won to ba je si pe we se keferi o na lori won ti ni ba won ja lori ki lori ti ba won ja to ba ye kete kete ri ko e ko ba won ja to ba ye be to ba ye ko ri won ni ni kete ri ki lori ti oko nkan nko ogun won ki lori ti oko won ni nkan meje ta yi na ni ngba ti abdullah ibn abbas o ko sala ye fun wona o ni ki to ko sala ye fun yin o ke le ba ma ko ori anu lewa leyin khawari ji ke le ba won ke ni anu ni e ko wo ara yin lati lati eni alakoko yin to fi dori eni gbeyin nu yin nje ri sahabi kalara yin ti sahaba nabi kan benu yin bayi oni eri ke ko fi sahaba nabi kan kalara yin
ayi ti sahaba nabi katala ayo o ye keti makori anu lewa to ba ye kori odudu lewa ni ari sahaba nabi katio pelu yi niga ti o ti wa ye kori anu lewa lo je ti ko se ni kankan na sahaba nabi to kun yi ti e ba ti wa le rein kankan na sahaba nabi to ba le support yi e ni makasi ten ti e se ti o wa la to da nabi sallallahu alaihi wasallam ni so Abdullah ibn Abbas o wa na ko sha won o wa ba won se debate Niba Abdullah ibn Abbas to pari debate pelu won lori eyo kokan o bere ti ma mu point eyo kokan point yin alakoko eri enu kitaba ji sunna o salaye fun won ni ofe to ba ti pari alaye yo ni te gba wo la won gba point elekeji Abdullah ibn Abbas ko mo o tun salaye o tun salaye o tun salaye o tun salaye o ni te gba be o tun la won gba o ni point meji o tun mele keta nkan ba ite so bye le ri to wa ninu kitaba ti sunna o tun fun won le ri se gba o la won gba lete kete 2000 ninu won loro ja 2000 ninu won o ni ni Abdullah ibn Abbas yi mu ku nbe awon yoku yari won la won ni gbo to ba je si pe won ati di khawari je ngba ye to ba je si pe won ati jade ngba ye kila won 2000 kinu oro ja ti kebo la won 2000 ti oja Ibo la won 2000 ibo ni won ti repent kina ti ba lori e so eni bayi ohun lo pa lo fi je ti pe eri wa nbe wi pe Abdullah ibn Abbas ko ri awon khawari ti kebiri koda ngba ta Abdullah ibn Abbas ni be oni koda ohun ti ri awon eyan laye ohun o ti re eyan to po ni ibada to awon ni oni tori pe ngba to ohun je be koda ohun ba won tun sun lowo ni won so ko ilu la lowo ni oni gba tun ji bayi oni te ba ri oju won se ri latara tudu gigo imajiro nu wa Abdullah ibn Abbas wa ro yin won pelu bi ton ti lala se de lara latara ti ko ibada se ba ni bi to Abdullah ibn Abbas ro yin won ri bayi won ri bayi ni awon idamu ati awon wahala lo ji ba won latara yi pe won se mi fun ibada lati ko kaka se ba ni bi so le bayi eri wa nbe wi pe Abdullah ibn Abbas radiyallahu anhu ona wa lara won to je ti pe ko gba yi pe bidda awon khawari jo bidda to gbe jare ko ni islam ni to ba je pe Abdullah ibn Abbas to ba je ko ona ba wa lori agbo yi pe go bidda ni kufuru ni Abdullah ibn Abbas ko ba gba yi pe bidda khawari to je bidda ala kokko to sele ninu al umma annabi sallallahu alaihi wasallam ko ba gba yi pe bidda yen bidda ke jori ni ama to nti pe o ma ko ni bidda ni won o si na ko sa won Abdullah ibn Abbas bidajo ke firili won lori koda awon ti o roja ninu won Abdullah ibn Abbas bidajo ke firili won lori tori pe leyin awon ti o pada roja yen na a le to pa won o a le to ba won ja o Abdullah ibn Abbas ni o ti ba ko ba won ja ko ba won won ka fi won le ti be nga won to bere ti ma ba won ja nigba ti won pa Abdullah ibn Khabbab nigba ti won pa Abdullah ibn Khabbab nga won to bere ti ma ba won ja nga o le ni Abdullah ibn Khabbab won lo awon khawari ji wa pari e lona Abdullah ibn Khabbab won wa ti yawo re won wa lori nkan gun yawo re de lo yun gba yen koda oyin yen ti fe tobi oyin yen ti fe tobi awon khawari ji wa pari e ngba to wa pari e ke le ba mo pa awon khawari wallahi ke le ba mo pa awon eleyin na the same thing pelu awon khawari o wa ri yan bayi o wa salama ti o na da on salama ba ni ko to kale imtihanu bere idawo bere ti lo be so nipa Abubakari ti a to mo so pe Dr. Alaro ti le be so pa Dr. Alaro wallahi oya Dr. Kini kini lodo re wallahi bawo ele na se bi Abdullah ibn Khabbab le re niyan o ni ba ti Abdullah ibn Khabbab to soro an to soro Abubakari tan wa la ti gbo oya Umar kini lodo re ẹni bá ń bá wọn lò ṣe kó bá wọn náà ṣe máa ń jẹ nìyẹn dọkítọ kí ni ọyá ọbẹni aláró kí ni lọdọ rẹ habibu ọyá kí ni dájọ habibu lọdọ rẹ oníkìtì pákọ kí ló ní kìtì pákọ lọdọ rẹ ẹ máa ń kẹtọ fẹ ọbẹ kẹ kàfàrọ wọn tí a bá ti tẹ wọn ní kébè yìí máṣá lọ mùsùlùmí jìnnì àti ẹbá wọn ni à nítorí mi lére yìí èmi ò lè dáhùn rẹ kó lóun yẹn sáfà oniruju ni ẹ kò lè kọ ọlọ́run ọgbà paláró kéèzèrí ni kí ẹni dọ́kítọ́ adáró kéèzèrí ni wàlọ́ọ̀hì láàbí àwọn ọmọ wọ̀nyí wàlọ́ọ̀hì ẹ̀mí wọn ti dúdú gan
ẹni tó sọ pé dọ́kítà dárúkọ ìfèrí ni kò lè dá òkú ara rẹ̀ kàtẹ́rà kan lárúbáwá o kódà kò lè kọ́ ló kọ́ ara rẹ̀ lárúbáwá wàláì ojú ló dẹ̀ lé lójú ló lé lórí ká ó ní olóhùn ọmọ ìtàlárúkọ sí olóhùn kí olóhùn ọmọ ìtàlárúkọ sí wàláì kọ́mọ yẹn onírúdú ni jíjà olóhùn ọmọ alárúkọ ẹgbẹ́ pẹ̀lú ìdá mọ́kírẹ́sì alárúkọ ìkúnlẹ̀. Kíjọ́ ní dọ́kítà lọ́rọ́ kò sí dẹ́mọ́kírẹ́tì àbíwọlẹ̀ kò yédé wàláhì làbí àwọn ọmọ tí ò dákẹ́ mọ àwọn ọmọ tí ò mọbi tí kéwù darí kọ èèyàn bẹ́ẹ̀ kàn tẹ̀lé tóun kàn ń wẹ tí nǹkan bẹnu wa rọ̀ tóun kàn tọ́kàn tú bírèkì ẹnu lẹ̀ tọ́jà búrí ẹnu tí kàn wúlò gbogbo tó bá ti bọ́ sí lẹ́nu lásán àdàrú kò sí dẹ́mọ́kírẹ́tì. Sẹ̀jọ́ ẹ̀ṣin gbogbo sí dẹ́mọ́kírẹ́sì kí ni lọ́dọ̀ yín kí ni dẹ́mọ́kírẹ́sì lọ́dọ̀ yín ọ̀yà kí ni dẹ́mọ́kírẹ́sì. Wàláì. Ẹ mọ̀ wọ́n pé à ṣé dọ́kítọ̀nù àlámọ̀rí tiẹ̀ ni ajọ́ ọ̀gá yọ̀rọ̀ gbogbo sí dẹ́mọ́kírẹ́sì kí ni gbogbo sí dẹ́mọ́kírẹ́sì. Ojú wo bá ṣe ń wojú ojú má ti yín ya. Wàláì. Ọ̀yà dọ́gba kakuri kakuri kí ni lọ́dọ̀ rẹ̀ ọ̀yà kakuri ọ̀yà tọ́tí ọ̀yà lẹ́dọ̀ kakuri rẹ̀ kọ́ná. Wàláì. Iṣẹ́ ẹ̀sìpẹ́tì ni pé kò ní káfíìrì tó bá ti ní káfíìrì masha allah broda gidi ni ó pé ìmọ̀ká ẹgbọ́n kan yẹn tó wáyé wàlẹ́ ẹjìnlẹ́ gẹ wà kí láyé dá wàláì àfi láyé dá gẹ broda yẹn gbádùn gẹ torípò ní dọ́gba kakuri káfíìrì ni ó gbádùn àwọn tó bá ní dọ́gba kakuri káfíìrì bọ ọlọ́mọ jà rí ké káfíìrì kẹ pé ni onírúurú ni broda yẹn olóhùn ọmọ tí kakuri kó sí ejúbọ kí ni ejúbọ lọ́dọ̀ rẹ. سبحان الله بين الاوان خواجنا بي عبد الله بن خباب ليري في ينسى يا قوكا في ينسى فيديو يا علي سب فيديو لي معاوية بين الانسى لا يقول اوان لي تنبيري اوان مسلمين وان اوان صحابي النبي وان ان كان كان وان فجيسي اكباكو امتحانونا باو لينا تمانشيني والله سبا بيما عقيدة انتو بيلي لوارن يكوي ejibo kí lè jìbò lọ́dọ̀ rẹ̀ tọ́ba rí kóhùn ṣe súnà ni wọ́n rí wọn gbọ̀n wọ́n rí sókòtò wọ́n èédè fi wọ́n èrí ẹni mọ̀há dọ́rọ̀ wọn tí wọ́n mọ̀ àwọn tí wọ́n mọ̀há dọ́rọ̀ wọn o wọ́n mọ̀ wọn dáadáa sí ìbá tí ó yọ mọ̀há dọ́rọ̀ wọn báyìí wọ́n èédè rí ẹni júmọ̀ àwọn ọwọ́ tọ́ba rí tọ́ba wálé tọ́ba wá sọ tọ́ba wá pé kini kí lè jìgbò lọ́dọ̀ yín ọmọ àwọn òbí kí lè jìgbò lọ́dọ̀ yín bò kí ni irú bèrè sí olómi irú bèrè jákujàpú olómi mí iná tí a mọ̀ pé ìyẹn gbọ́dọ̀ mọ kíní ni. Sọ wọ́n ṣe kọ́mọ́sí ìhújà lé mi lórí ni àmọ́ wá gbàlà yí ẹ̀sìn ọwọ́ ṣe kọ́mọ́sí ìhújà ni ọwọ́ gbàlà yí kẹsàn wà lọ́ọ̀ ọwọ́ kó lè ba torí lẹ́yìn rẹ̀ tọ́ba ti di lọ́la yóò dà tó tó kọ́ mẹ́rin tó tí a bá rí kí n sálámà sí yín má tó torí pé morípo ní ìrújú ni yín ni o tó yìí ní sálámà sí yín má báyìí padà tó yọ ewé tó yìí ní sálámà sí yín má báyìí ìsìn ní dáhùn sálámà yín má. Kí ló bá dé ìwé wo kájà kàtà báyìí amúnijẹ amúnijẹ ọlọ́pàá wo ń tẹ̀pẹ́ wàhálà ti bẹ̀rẹ̀ ni báwo ni nàìjíríà abdullahi abdul khambar ni madabdi lọ́ọ̀bù rọ̀bà tó dáhùn tán wọn mú wọn ni ó ti di kẹfìrí báyìí bá mo lọ sábẹ́ igi kan bá a sọ mo dábẹ́ igi dàbídùn bá jábọ́ ìkànnì wọn bá mú dàbídùn yìí lọ́ba jẹ́ ọjẹ́ dàbídùn ní dàbídùn tó jábọ́ lórí igi rẹ̀ tí èsì pọ̀ gbàyàn dálọ́dọ̀ rẹ̀ ọ̀sán òfin tó ní dàbídùn o ó ní bẹ́ẹ̀ ni àwọn òwe ni tó ní dàbídùn kan bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ kan tó ń bọ̀ ìkànnì wọn bá tún ní lọ́ba tó pa ẹlẹ́dẹ̀ ọ̀sán kọ́ pa ọba dúkìá oníjì alẹ́fẹ́ ó ní bẹ́ẹ̀ ni òun gbà abdullahi abdul khambar wa ni ẹ̀yin tí kò yẹ páyọ̀ ọlọ́run ọba o tó bá jẹ́ sí pé dàbídùn lásán lọ́jà bọ́ tẹ́nìkan mo jẹ́ nu yín tẹ́ ẹlẹ́dàá òòrùn padà fẹ́ni tó ní ẹ̀pẹ́ ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ ẹlẹ́dàá òòrùn padà fẹ́ni tó ní ẹ sì fẹ́ pa odidi mùsùlùmí ẹ fẹ́ pa odidi mùsùlùmí nítorí wípé ó ń tẹ̀lé ìtọ́nà ọba wíńtá nàbí wí gbogbo ní táwọn ojú àwọn khawari kiri nara kó wàláì wọn gbọ́ wọn pa abdullahi ibn khambar nígbà tí wọn pa abdullahi ibn khambar tán wọn bá tó mú yàwó rẹ yàwó rẹ wọn sọ fún wọn pé ẹ fà yọ lọ́wọ́ ọba yìí tìbú yìí o ẹ fà yọ lọ́wọ́ ọba yìí ní obìnrin tí mo jẹ́ ọ̀lẹ́ ẹ̀dẹ̀ tí fẹ́ẹ́ mẹ́fẹ́ sẹ́kíríkà ẹ bá mú obìnrin yìí wọn kọ́ lanú ẹ̀ náà wọn gbé ọmọ tọ́wọ́ anú ẹ̀ jáde wọn pa
ni seju ya leyin na won pa ya na le tekese iro wa kan ali te wa ri ba se wa pade e ma ni pade e ma se pade Abdullah ibn Khabbab in ba ti won lo ba ali won lo ba ali dani oju ona na ti wa pade Abdullah ibn Khabbab te ti wa pa so iro wa kan ali loju o gbo awon sawari ji o won ti fe wolu so nigbati ali ti jade ali ti loja won ko fe bere na won ko fe wole si awon malebi won lara won lo ko awon yawon won lo ko awon mama awon ta ba ban le tele du aifa ti won je eni to le boyan ti sare nkan kan ti won lo so jogun won pa won lokunrin won wa so ali ti wa gbo pe awon sawari ji fe gbeyin wole sinu ilu bi ali ti seri pada ni e loju ogun atawon ogun e o fa mo awi ale lo pada wa pade won ibi ti ali ti bere si pa won ni to ti bere si ma ja ni e so ali pa won ni pa buhot ni nipa eni to gberu gan ri to npa muslimi to de fe wole lati wa ko awon dukia muslimi ati lati wa so nkan ti ali je pa won niyan so eye di asfaru ti apadaka ta ti kan nigba ti ali fe bi won le ri pe amushrikunahum qala min ash-shirki farru amunafiqunahum qala innal munafiqina la yadhkuruna allaha illa qalila qalu wa ma hum qala ikhwanuna baghaw alaina so ati ka asfaru yen tele kan bi ali ni pa idajo awon khawarij to pa ki se muslimin o ase elebo ni won se munafiqun ni won ki aje ni won ki se elebo ni won ki se munafiqun pe muslimin won o ma yawa ni won ta kan gbaru ma ile wa lori so eleyi da ije pe wa yi pe Abdullah ibn Abbas radiyallahu an ko fun awon khawarij ni dajo pe won di ke sori se ba ni ti so a eleyi bayi o je oro latodo Abdullah ibn Abbas radiyallahu an naam a ni owo ipari lo ninu awon kan ti a so yin lati ma ohun na ni awon asaru kan to wa latodo Abu Umama Al-Bahili rahimahu radhiyallahu anhu ati awon ba'du sahaba awon apaka sahaba ninu wa ni Anas bin Malik wa radhiyallahu anhu naam jala lawun tira al-hawadith wal-bid'ah يا امام ابو يا الامام ابو بكر القرطوشي المالكي رحمه الله تعالى مني ابارت مبسوي ابامب ني باريبي لاسكو ابو همام الباهلي رضي الله عنه اما بيجا كان سيلين باينا تو جاتي بي ابو همام الباهلي بوجي بانو جاتلو يوان بيدا وني ko fun awon ti won se dida yen ni dajo ko won dike sori naam elei bayi o wa ni atodo Abu Darda radhiyallahu anhu Abu Darda وني أنكر ما أدرك بعد موت النبي صلى الله عليه وسلم ولم يعرفه من أحوال رسول الله صلى الله عليه وسلم وقال الزهري الإمام الزهري رحمه الله تعالى وني دخلت على أنس بدمشق وني أولت أنس ابن مالك رضي الله عنه كان له صحابة النبي نكجة أمتي أبيض النبي صلى الله عليه وسلم so afa wa zuhri wala won wole to anas ni damascus wa huwa yabki wani awa ba anas leni tin sun ekun naam wani gata awa ba anas leni tin sun ekun fa qultu lahu wani ma so fa anas ke ma yabki kinin ka wole ku ya anas bin malik fa qala anas bin malik wa so yi pe ma a'rif shay'an mimma adraktu illa hadhihi as-salah وهذه الصلاة نعم أبقى تقول ما أعرف شيئا مما أدركت إلا هذه الصلاة أنا زمالك ننتين قامل لكم هنا نيكو نينو كاتم با لاتكو النبي صلى الله عليه وسلم إن رينك كتستكوما تاويني سينسي تجوتا يا النبي قو قو تيوان سينيا إبادة لوني
gbogbo awon nkan tan se loni ona ti won gba se ona to yato fun nkan ti mo ba lati ko nabi sallallahu alaihi wasallam ni eleyan lo mu mi ti mo fi kirimanu le ti mo sun ekun fun wali umma yi lori ni pe won ti yi alamari e ti won pada won ti yi pada kuro lori bi nabi sallallahu alaihi wasallam mo ti gbe wa o wa ni illa hadhihi as-sala oni enu nke yo kan ti mo ma ti o yi pada oun na ni oran ti won ki ama to ajile yo na to ba ti le yele yorun nikan gbogbo awon ibada yo ku na ti ti yabo oun na ti yi pada lori ba nabi sallallahu alaihi wasallam tin se ana zun malik ni wa hadhihi as-sala yorun ta wa tun wi gan ta lo se ku gan qad buyat oun na to ni won ti ra lari ati ko ti won ki orun ni si oya do basi ko ton ki lati ko nabi sallallahu alaihi wasallam ile bayi kini ana zun maliki oni pe lati ko ana zun maliki ga ero irun to tun teku to n de be le so pe o jo taya nabi ohun na tun ni awon eyan lati ko yen ati ko ti won ki to ba fe ki asiri ati ko to orun ba di be wole tan ki ma bi di be wole yen ati ko yen ma ki asiri ẹni kan wá ní ilé báyìí ẹ̀jẹ̀ ni kí ẹ ti ta ṣírù sọ̀lá ká lọ́rùn lára tí àsìkò òun lásìkò rẹ̀ fi jáde ká máa kí ásírì lásìkò maghrib ká máa kí zuhri lásìkò ásírì ká máa kí ìran ìṣáyì lásìkò subhi wọ́n ní ẹ̀jẹ̀ ni ẹ̀nà ká ti ta ṣírù sọ̀lá ká lọ́rùn lára kásìkò rẹ̀ fi jáde àwa ni ilé báyìí ṣẹ̀ṣẹ̀ nítorí pé ọ̀tọ̀ ni pé kí ẹ ti ta ṣírù sọ̀lá kí ẹ lọ́rùn lára kásìkò rẹ̀ jáde ọ̀tọ̀ ni kí ẹ ládì sọ́ka pé àṣìṣe ká máa ti gẹ́gẹ́ nìyẹn. Nǹkan tí wọ́n ń ṣe lásìkò Anas bin Malik ké sí fáwọn eléyìí àkọ́rọ̀ ké sí kó wọ́n lọ́rùn lára nìkan bá wọ́n gbà yí pásìkò yẹn gangan lọ́yẹ̀ káwọn máa kí. Wàhálì bídí àtún fi ètò pọ̀ eléyìí báyìí bídí àrínú àdìsọ́kànù nítorí pé gbogbo téèyàn bá ti ń ṣe nínú ẹ̀sìn láti fi jọ́sìn fún ọlọ́run ọba tọ́jú èrò ìbáàdì alálẹ́gbà lérò pẹ̀lú ẹ̀sìn fi ń ṣe ọlọ́run ọba àmọ́ nǹkan yọ̀ wá sínú ẹ̀sìn ẹ̀ wá ń fi nǹkan yẹn jọ́sìn fún ọlọ́run ọba àti tọ́jú bídá ni gbogbo ìlànà gbogbo téèyàn bá fi ń jọ́sìn fún ọlọ́run ọba tí ò wá sí nínú ẹ̀sìn pé téèyàn fi jọ́sìn fún ọlọ́run ọba àti tọ́jú bídá ni sọ àwọn eléyìí báyìí wọ́n gbà wí pé àsìkò tó yẹ káwọn máa kí gangan òun lásìkò yẹn so àtàwọn nǹkan míì tó yẹ pé wọ́n ti yí padà òun lọ́fà sí Anas bin Malik fi ń sọkọ́ ṣùgbọ́n tó wá bí Anas bin Malik léèrè bẹ́ẹ̀ Anas bin Malik rọ́bì ọlá ẹ̀hún ó nítorí pé gbogbo àwọn nǹkan tí àwọn tí òun bá lásìkò nẹ́bì àwọn yẹn ti yí padà lónìí lórí ẹ̀ nínú lọ́gbùn mi wọ́n ní máa kúntù àrífù ṣe án àlẹ́ àdì rasulillahi sallallahu alayhi wa sallam ilá kọ̀dí àǹkártù wò yẹ̀wò Anas bin Malik sọ fún zuhri ó ní òun ọmọ nǹkan kan lásìkò ànẹ́bì sọlọ́lá ọ̀sọ́lá táwọn ń ṣe àfikọ́ jẹ́ sí pé tóun bá rí wọn táwọn yẹn bá ń ṣe lónìí òun ọ̀ta kò pé eléyìí báyìí báyìí ṣe láyé ànẹ́bì kọ́ yìí lẹ́ ń ṣe yìí. Ó túmọ̀ sí pé lásìkò tí Anas bin Malik sọ̀rọ̀ yìí àwọn nǹkan àwọn èèyàn wọ̀nyí wọ́n ti yí àwọn nǹkan yẹn padà wọ́n ti yí padà kúrò lójú ọ̀nà bí Anas bin Malik ṣe bá ànẹ́bì ṣe bọ́n ṣe máa ń ṣe lásìkò ànẹ́bì wọ́n ti yí padà wọn ṣe bẹ́ẹ̀ mọ́ tòní àdìsí náà yìí sọ pé òun ọmọ nkẹkẹ nínú àwọn nkẹ táwọn wà lórí ẹ lásìkò ànẹ́bì sọlọ́láhùn àdìsí sẹlẹm àbíkọ́yẹ pé tóun bá rí tẹ́bá tó ń ṣe àwọn nkẹ yẹn lónìí òun ó sì takò yí pé eléyìí báyìí báwa ṣe mọ́kọ́ yẹn nítorí sí pé níbí dáná nìyẹn tá a bá rí báwọn ènìyàn ṣe àṣẹ àrùn lónìí tẹ̀ pé a takò pé eléyìí báyìí bá bẹ̀t ẹnu tí a ń sako lára àwọn bíkìrì tá ń ṣe òun ni pé bánabi ti ṣe kọ́ yìí internet bin malik sọ nìyẹn tá a bá rí àwọn èèyàn lónìí tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe tawasul wọ́n bá bẹ̀rẹ̀ sí máa ṣàdúà kó wá ń fi kẹ́kẹ́ ṣàkàtọ̀ ẹ̀rí pé ká ṣe tawasul tó bá fẹ́ ṣàdúà ká fi kẹ́kẹ́ ṣàkàtọ̀ lọ́sọ̀rọ̀ ọlọ́run bá fi ọlọ́run mọ́ta wọ láǹkà báyìí mọ́ta w àwọn iṣẹ́ rẹ̀ àwọn imán àwọn orúkọ ọlọ́run ọba àtàwọn òròyìn ọlọ́run ọba wọn èé fi ọlá ànẹ́bì tọrọ lásìkò ànẹ́bì wọn àti sọ pé ọlọ́run mọ́ta wọ ọlá ànẹ́bì mọ́ta ṣe nǹkan báyìí fún wa ṣé ànẹ́bì ọ̀wá mọ bóun ṣe lọ́lá lọ́dọ̀ ọlọ́run ọba jù àwa lọ ni ṣé bá ànẹ́bì náà ní ń ṣàlàyé bọ́lá àwọn ṣe tá a lè mọlá ànẹ́bì bó ṣe tó láì ṣe pé ànẹ́bì ń ṣàlàyé ẹ̀ fún wa ni jama àbúrò àti ìmọ̀ bọ́lá bá ànẹ́bì ṣe lọ́lá tó lọ́dọ̀ ọlọ́run ṣe bí látọ̀dọ̀
awon eri ta ri pe arebi ni olorun ba se nkan bayi fun mi olorun ba so re bayi fun mi ati ni alquran ta na bi gba wa lati olorun ba ibe n lati mo ba na bi je to lati olorun ati mo ba na bi je to lati olorun o ti mo se ki arebi to ko wa ni bo won je to lati olorun yen ohun fun re na ma bo je to ko gbagbe bo ko arebi o sai ma ko won to bi lati olorun nito la arebi n be lohun ri to foran to fola to fola re toro ti olorun ma sa wo la bi mo ti to lodo re olorun ma sa wo la makama arebi ibrahim ari makama arebi ibrahim o ti la ti wa arebi ni Ola maza wola beti la tiki. Ola maza wola zofa ati marua. Ola wo bire mejeji. Aila ati mazoro nako. Nja nabi. Mbogwa wanta uwi seko silasi kwa nabi. Beti la tiki silasi kwa nabi. Zofa ati marua nko. Makoma Ibrahimu nko. Eh? Ola nabi mure nao silasi kwa nabi. Anabi zi mambelon. Kola tebi ikwe nga mitana imambelon. Zofa kalara. Alikemba nabi ojabo. Alkimba nabi o jabo ibi tin sadu ato kalara de Abubakar ni se wa mu ti o so ba fije ka parpe anabi o di to ba na oro ti gbadu are anabi ama sadu a ri eri kan ni to ba nabi o be se giraga ni pe era e o gita nabi o an fola anabi jo re lojinu oda ola ka ba nko se anabi to je sanabi na ni ka ba sanabi na ni maqam ibrahim sanabi na ni beju la tiki anabi na ni sofa ti marwa oda ni to ba nabi o be se giraga ni ti o fi ola nabi to ra bi awon so haba to wa je pa nabi ko le ko to sala yo la re fun won ta won si to ro la nabi pelu ju won se pa won tori ola tin le ba nabi pelu to pa won kan se re sa nabi to ju mo si pe eni yo ni ola ni to ta won ri tire ta won ni oko la nabi toro ta ba ri yen lori ti ba nsa duwa ti ba won to wa be saka so to wa ni ola nabi se mo pe nu kan ta ta ko le lori niyan bi pe ele ti ya to si ba se lati kwa nabi nkan ti anas bin malik so ni pe gbogbo awon kan ta won mo lati kwa nabi to ma nse ko si kankan ni eloni tawon yan se abi ko n ta ko pe a ba ti se lati kwa nabi ko mo ma apeju ile wa pe lati kwa nabi mo ma se tawassul abi mo ke se tawassul ko da mo ma se tawassul bi du'a salihi wa ma waqa to lo lo ba pelu adu awon eni re pe a ari pe lagbaja sumo lo ba oya ba be lo wa ma se be ari ko ni ari pe lagbaja eni olorun ni ba be lo oya ka so pin eni olorun pe ba be lo oya to fun ka bi ole ka ni olorun mo ta wo la eni re tin je lagbaja mo ta se nkan bayi fun wa eleyin o so awon sahabo se ri ka fo la yen be lo ama ka ro ba yen pe olorun a be bi o ta ka so lo so lo ba ba be lo ba lori alamadi la nkan bayi tele si wa Oun lo ba lo je ke njo ti oju oro lati ba won sahaba ti gbo ngan jona male e ri ke ko da ori mi nbari la nabi wa ta nabi ze khutba lo ta ni ke wa ba nabi ke nabi ba be lo wa la ti ko bo mo nko ko ti jona ta ni be na la nabi ti se ohun o mo lo nbe se ke be ni le to ba nabi ama tawassul bi du'ai salihin ni ki a si a ka toro toro lo ba pelu adu eni re mo mo pa nabi sallallahu alaihi wasallam eni ni lodo lohun ba eni re ti ni olohun ba le ti ma gba adu ati won ju eni ti o to won le ti ko lo no bi lo ba nabi eni ina ma ko da olohun ba be fura re o lo ba nabi no ki la e ba yan be ni pe e wa wo ba won yan je nbe lohun loni ta wa e to ba gbo sunna ye to na ba ri yo ta ko abi oni ta ko be ni la wa ibadat yo kuna e wo ro maulidu se ba e se la ya nabi ni se bani eri pe eyan tako internet ni malik so ni pe owo omo nkankan lati kwa nabi sallallahu alaihi wasallam abiko je ke to ba ri awon eyan tan se loni ko won tako pe ha ile bayi oni nkan yen wa lo fa ibanu je pa awon eyan ti yi pada won ti yi awon nkan ibana bi se nse won ti yi pada won wa nse lona mi awa ibadat won yi won nse lona mi so yato fona ta wa mo lati kwa nabi oni mo ki male ti mo so ko si abdullah anas bin malik ki male o so ko to n ti be Anas bin Malik ji ma n jade yo si lo kiun leyin awon yi wallahi alazim Anas bin Malik yo se kini o yo jade yo si lo kiun leyin won Anas bin Malik yo salama si won yo ba won lo ama ta bin Malik ya wole inu re o ma baje pe ah in kan awon yan yi se yi awon ka buru ni awon kan to le ko parun ba won ni to n ti be nitori pe awon almubiqa awon kan to le ko parun ba yan awon kan to po ni se ba ni ji so a ninu e na le tan se iwa ama to nti be ko so won di kefori se ba ni di so ko so won di kefori Anas bin Malik ji nse pelu won gege bi muslimi to nti wi pe opolopo awon nkan ti won ba lati pa nabi sallallahu alaihi wasallam won ti pada so a ni pari e je nkan ti oro a fun to ni ki nkan toro afawa abu darda a ele bayi al imam al bukhari bawa ninu sahihu wa ni kitabu salah
ni kitabu sallallahu alaihi wasallam bukhari an ummi darda la tado ya darda kise yawo abu darda qalat ya darda iso ipe dakhala alayya abu darda mughdiban wani Abu Darda ya wa so pe Abu Darda wole o wole o wole to mi leni tin binu ga fa qultu lahu ona wa so fu Abu Darda pe malak kilo ti o to binu to bayi fa qala Abu Darda wa so pe wallahi ma a'rifu fihim shay'an min amri Muhammadin illa annahu yusalluna jami'an Oni nkan tin binu tin tin binu ti mo fi wole ni tin binu to bayi oni pe awon eyan mi lasiko yi iri nkankan ti won se ti mo wa mo ipa nse lasiko anabi ju pe won kan ki won jama lo enu nkan ji mo ri tan sebu to joru eleyi tan se lasiko anabi ni pe won ki ru ni jama awon gbogbo nkan yo ku pare pata won se ko wa jo bi mo se mo tan se lasiko anabi ma lai lai illa annahum yusalluna jami'an enun ke yokan ni pe won kiun ni jamaa jamaa e won ka do tele ni bayi to won ti be yusalluna jami'an wa yusalli ma'ahum abu darda won kiun ni jamaa abu darda na tin kiun pelu won abu darda si n ba won lo gege bi muslimi abu darda si gba ke muslimi ni won fi re o fi islam won le fun won ama awon aburu ti won se yi pe ti won ti yi opolopo awon nkan pada yi do ya to fu ona ti abu darda ma ti won gba se lati pa nabi sallallahu alaihi wasallam ona abu darda n binu le wale lori ege ti gbogbo alu sunna o te ma binu ti inu ro ma baje to ba ra won ti se bidia abi jama ta ba ra won ti se bidia nti se ni wa ma du abi ma baje atele to je mo kafiro ni o atele to so ni ke feru nu bidia ni o atele ti o so ni ke feru nu bidia ewo le yo ri ti yo ni baje ewo le yo ri ninu bidia ti ni yo wa dun iru eleyi bayi ni jeje abu darda abu darda o ege ba wa no se ni pe won ni keferi lori awon bidia ti o so won ni keferi but a ma binu ne won lori lori kini lori aburu ti won se eleyi bayi o ni al-imam ibn taymiyyah rahimahullahu ta'ala lo so nu tira re ta pe ni al-iman al-imam ibn taymiyyah ni a ma kori la eyan lodi won bidia ti ba nbe lara re a ma binu ti a si ma kori la re lodi won bidia ti nbe lara re bakana a ma wa ni fere loji won daada ti nbe lara re nitori pe bidia ti nbe lara re yi ko so di keferi so a ma ni fere gege bi eleche na ni to se a ni fere a iso ko li are a ni fere tori daada ti nbe lowo re a de ko li are tori aburu ti nbe lowo re a wa gboro ko li are tanyanya eni ta ma nku li are tanyanya ta ni ni fere lapa kan rara legbe kan rara oni keferi Ariwa mi se mi ya ni gbogbo en keni to ba si so pe en to ba ko si bidia ti o yo jade ko nu islam won ma hate won yan yan ba ti man ba ke bi lo won ba won lo ima ibnu se mi ya ni khori jinu re ni be se ba ni ti ele ba ilo fa ti abu darda to bi je si pe o won lo o si n ba won se ege bi muslimi won jo n kirun pa ko won jo ama o binu si won lori awon aburu bidia ti nbe lo won inu roju o ko ri ra won nitori awon ti nbe lo won alaburu o si nife won nitori dara ti nbe pelu won o n sa si ko pelu won na insha Allah ta'ala ibi na la la anfani ati duro si loni lori oro ti abu darda na insha Allah ta'ala a tun ma tesiwaju ni ose ti n bo lori oro awon sahaba to ku رضوان الله عليهم ابو همامه الباهلي اتبعوا بلون اوا صحابتي اوكو صحابنا ابو علي كلا تلا باكي اوفو اني اغوي اسلام لا اله الا الله سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك جزاكم الله خيرا انا باتي وان سو لوله كان توري ان تو بي سي اوغبو nípa pé tí wọ́n ń sọ nípa mọ̀lúdì pé ànábì ò kì í ṣe mọ̀lúdì báyìí so èyí tí wọ́n ń sọ fún ọkọ̀ ànábì ń ṣe mọ̀lúdì o ànábì ò sọ mọ̀lúdì rí o so mọ̀lúdì ọ̀dà so kọ́ra wọn gbọ́ ẹnu wọn pé ẹlòmíràn èyí tó wọn afá láti nù gbogbo tó sọ́tọ́ àwọn ìkò ní ránfààní ń bẹ́ yóò afá láti jẹ́ gbọ́nìsì ṣe pé ẹni bídà làwọn eléyìí náà ó ní mọ̀lúdì dá so eléyìí ni àṣìṣe látẹnu àfà kọ́nà wá kí ó ṣàmìnà wa à nípa ìbéèrè tán bẹ́ẹ̀ lánàá ìyẹn ni ìbéèrè pé àwọn máa ń gbọ́ tí
yataba ma so pe ohun soso ko ba alu alaje won se lo to ni naam jazakumullahu khairan so ki alori oro ton yeye ke en ti o ba sa si gboro kon ba si gbo kon ba wa so ni latara so kimi na tun tun so ba se so ko ma ra pe ah won wi si lenu ni oh in to wi no en ti mo wi kon yen o se ba ni bi so anabi sallallahu alaihi wasallam o se maulidu ri ko se ojo bi ri ta bi ku se ba ni bi so anabi o se maulidu ri rara so labi awon tin se maulidu loni won fi tele lana nabi sallallahu alaihi wasallam maulidu o si da bidani maulidu agadale nwe sin so uban ti ban se maulidu nabi sallallahu alaihi wasallam aro woni be ko lo ja oku nbe e ri pe anabi fon rara re o mojo tun bi koda anabi sallallahu alaihi wasallam ma o si tun bi tun ti be anabi sallallahu alaihi wasallam o ya ojo isoto ko de ya o si soto fun ayeye maulidu ko ya soto rara be la won sahaba na o ma bara nabi juwalo anabi si tubi lodo won juwalo won si ma pali anabi juwalo so ari ka kana won sahaba nabi to si maulidu awon to bere maulidu awon shia ni won awon fatimi ju awon no bere maulidu so ko lo ba ko sanu wa so maulidu si nu esi naam ibere sa deyi won ni pe ije orun sisun so ba ru alaje abi naam orun kori sirisi awon ru kan le je pe teyan ba sun ko ba ru alaje awon ru kan ti le je pe teyan ba sun ko ba ru alaje en to ba so pe gbogbo orun ni o ba ru alaje orun orun je e wa bi le pe orun ta ba sun lale bayi alu ala ta ba se lale bayi ta bi ke ishai o si da mi loju pe mi so mi si lole ito be ni mi lole isigbase mo wa sun be pelu alu ala yen to ba di subhi ijo keji ti mo le pa alu ala yen ki subhi e bi le ko se won na ma firu alu ala yen ti ma firu alu ala be ki subhi so wa la ma pe du orun bayi orun to ba alu ala je ni koda ne di firu alu ala be alu ala yen ishai ale de di ki subhi se ba ni bi anabi o ti tajdidu ni anabi o talu ala sin amo orun to ba je pe orun ti o pe ni se ba ni bi ti gbo en o si ti gbogbo e mi sun lo ti gbogbo e mi en o sun lo se ba ni bi so ayo orun bayi o ba alu ala je se ori orun bayi lati pa anabi a ri pe awon sahaba sun nje ta anabi sallallahu alaihi wasallam ki orun wa so anabi won ti wa se iqama anabi wa ran ti ko won ni janaba lara ohun o ti iwe janaba anabi wa woni lo o ba lo iwe janaba ma je fi de awon sahaba ti sun koda opolopo yo wa ya ni won ti kini o won ti han ga se ba ni ta ala won yo wa to ni won ti han o ti anabi de je anabi de ji won se ba ni so but orun jo na lohun ke se ko wa fe yin ile tan wa sun lo gba se wa de sama yin ti se ko koda oro ki yan ti o ko bayi ko ti ma se gban ko ma kari mele ko ma han ni ba baje elomi o ni ti sun ni seju kan ti o wa de ha bi gba pe kon kon mele yin ti o mo awo po lo so ko na ko sa na so orun ti o ba ti je orun to deep ti e se orun to gun to je pe eni yan wa ni ma ti se ma rara suru onu be ko balo laje ama to ba je orun to gun to wuwo to si deep suru onu be o ti balo laje ni wallahu ala abaya ye le keji ka so ko di ola sorry o yo ko di ola ke bo inshallah o jo aya nabi sallallahu alaihi wasallam won kin ko hadith kale pe kon ba da ko ma alquran kari pe se lo tolo rai naam won ya won ko pele jo aya nabi sallallahu alaihi wasallam pe won kin ko hadith kale nitori ki won ba da ko ma alquran naam ile bayi ko ri be awon asiko kan be lasiko anabi sallallahu alaihi wasallam ke je ke won kin ko hadith kale nto to anabi sallallahu alaihi wasallam ke la taktubu anni siwa alquran
alebi ni ma fon kankan te ba gbo lenu mi yato fa alquran fa man kataba anni siwa alquran falyamshu alebi ni ta ba wa leni to ti ko siwa ju kento ma soro yi o ti pa won oro mi lenu mi ti mo so yato fa alquran ko lo pare sini bayi ni lati bi siwa alquran kon ba je ti ke oro ti si oro alquran yo da pa fo oro alquran bet ibato para di time kan anabi sallallahu alaihi wasallam yonda fun awon apakan awon sahaba lati ma ko hadithu kale siba ni so won je ko hadithu kale dada nisi ju aya anabi sallallahu alaihi wasallam so abe hadithu Allah ko ti mo fo mu wayi so oni awon yan man lawin saba man ringa mi so ko ya won si tajwin won ko hadithu anabi kale lati ko anabi sallallahu alaihi wasallam won de make gugun kan in islam o man ni marahi o man ni teji awon teji kan be to je pe nkan kan le ma wa alawo so je aba wa ti ri pe nta nberu fun kan yen kan ti a ti ri pe a ti take care iberu yen a ti ri ona abayo lori e so nta sa fun yen a le pada wa gba wole so a ni soki ona ni pe lati kan nabi sallallahu alaihi wasallam a won ma ko hadithu kale se wa ni